the June class. Hello, ekale Mr. Abiodun. Ekale olùkọ́. Ekale sir. Akọkọ sir. Ṣé ẹ lè rí screen mi sir? Bẹ́ẹ̀ni sir. Where are you from? I'm from Imo State, sir. From Imo State, sir. Okay, let's start. Ní kíláàsì wa tó kọjá lọ, a sọ̀rọ̀ nípa currency pairing. Kíláàsì wa tó kọjá lọ, a sọ̀rọ̀ nípa currency pairing tó ní ṣe pẹ̀lú wípé tí a bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe káràkátà nínú trading, owó orílẹ̀-èdè méjì ni a máa ń trade. A kàn lè dá sọ wípé a fẹ́ trade US dollar tàbí a kàn ní pé a kàn fẹ́ dá trade Great Britain pounds. Ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú orílẹ̀-èdè míì. Òun ni a fi sọ nípa currency pairing. A sọ fún wa pé pair jẹ́ méjì. Mo dẹ̀ sọ fún wa pé nínú currency pairing, currency orílẹ̀-èdè tí ó kọ́kọ́ síwájú òun ni base currency. Ìkejì yìí tó tẹ̀lé òun ni quote currency tàbí a máa tún pè ní counter currency. So mo dẹ̀ sọ fún wa pé a ní oríṣiríṣi currency pairing. A ní major currency pair, a ní minor currency pair, a dẹ̀ tún ní exotic currency pair. So mo ṣàlàyé fún wa wípé major currency pair jẹ́ currency tí àwọn ènìyàn ń trade jù lágbàáyé. Wọ́n dẹ̀ jẹ́ méje: pounds àti dollar, euro àti dollar, New Zealand àti dollar, dollar àti Japanese yen, dollar àti Canadian, dollar àti Swiss franc àti Australia pẹ̀lú dollar. Ẹ rí pé àwọn méjèèjì yìí a ní dollar láàrin wọn, ṣùgbọ́n kò ń ṣe wípé tá bá tún rí owó orílẹ̀-èdè míì tí a bá rí dollar ní ara ẹ̀ pé bí òun náà jẹ́ major. Rárá, kò kí ń ṣe major. Ìbí wà tó jẹ́ wípé under exotic pairs òun ló wà. Gẹ́gẹ́ bí mo sọ fún wa pé exotic pairs jẹ́ owó orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè tàbí tó jẹ́ pé wọn ò tiẹ̀ dàgbà sókè rárá. So a lè mú àwọn owó orílẹ̀-èdè yìí kí a pair wọn mọ́ orílẹ̀-èdè tí ó ti dàgbà sókè. Ìgbà míì wọn kó má jẹ́ pé bí USD SGD, ó lè jẹ́ GBP. Ẹ mọ̀ pé pounds jẹ́ major currency pair. So a lè ní GBP SGD, a lè ní Euro SGD, a lè ní Euro NGN, a lè ní GBP NGN. So àwọn eléyìí wà ní abẹ́ òrùlé exotic pairs tí a sọ̀rọ̀ lé lórí ní last class. So ní kíláàsì tèmi a máa tẹ̀síwájú. Lénìí a fẹ́ sọ̀rọ̀ nípa ara nǹkan tó jẹ́ wípé ó ṣe pàtàkì fún wa gan láti mọ̀ gẹ́gẹ́ bí trader. Lot size. Àmọ́ kí àlàyé lè bá yé wa, màá fẹ́ ká kọ́kọ́ fo lot size yìí, ká kọ́kọ́ lọ ṣe pips. Tá bá ti kọ́kọ́ ṣe pips, tí bá ti ń ṣàlàyé lot size, àlàyé yẹn máa lè yé wa dáadáa. So mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti pips. Ṣẹ́rí méjèèjì tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí ó jẹ́ calculation. A máa ṣe ìṣirò. A bá ṣe ń ṣe ìṣirò, a máa ṣe ìṣirò. Okay, Mr. Folabi, Mr. Tony, Mr. Michael, ẹ káàbọ̀. Alright. So now mo fẹ́ ká sọ̀rọ̀ lórí pips calculation. Ẹ mọ̀ pé nígbà tá à ń sọ̀rọ̀ nípa
tá sọ̀rọ̀ nípa pips ń bí mo sọ fún wa wípé ó jẹ́ unit of measurement tí a fi máa measure wípé okay láti ibi tí price wà currently pé current exchange rate o láti ibi tó wà bóyá ó ti wá increase lọ sókè sí another particular amount so láti lè wá mọ distance tàbí gap tó wà láàrin ibi tó wà tẹ́lẹ̀ dé ibi tí ó wà lọ́wọ́lọ́wọ́ distance yìí tí a fi measure òun là ń pè ní pips fún bí àpẹẹrẹ tá bá sọ wípé dọ́là sí náírà ká sọ wípé bóyá bí oṣù méjì sẹ́yìn ó wà níbi 1900 ṣùgbọ́n ní ìsinyìí ó wá ti wá já lọ sísàlẹ̀ ó ti lọ sísàlẹ̀ ní 1500 ẹ mọ̀ pé fún average Nigerian ó máa kọ sọ pé ó ti lọlẹ̀ ní 400 naira ṣùgbọ́n fún àwa tí a bá jẹ́ trader àwa ò ní pè ní náírà a máa sọ wípé ó ti lọlẹ̀ ní 400 pips so pips yẹn ló jẹ́ ká mọ distance tí ó wà tẹ́lẹ̀ àti nǹkan tí ó wà lọ́wọ́lọ́wọ́ so òun ni mo ṣe sọ fún wa pé pips ó jẹ́ unit of measurement nínú forex trading so àwa fẹ́ wá mọ bí a ṣe máa ń calculate pips ó ṣe kókó fún wa gan láti mọ̀ now a ní ọ̀nà méjì torí ó ní àwọn currency kan tó jẹ́ wípé tí a ṣe máa ń calculate wọn ó yàtọ̀ síra wọn so a máa wò lénìí so lénìí pips nìkan la máa ṣe lénìí bí a ṣe ń calculate pips tó bá ti di next class wa a máa sọ̀rọ̀ nípa lot size so mo fẹ́ jẹ́ kí àlàyé yìí yé wa dáadáa so gẹ́gẹ́ bí a ṣe ń wò níbí báyìí pips ó túmọ̀ sí percentage in point so full abbreviated word any pips percentage in point. It is fundamental concept of foreign exchange. Trader buy and sell a currency whose value is expressed in relation to another currency. Exchange rate, that is the value expressed in relation to another currency. Èló ni mo nílò láti fi ra base. Tí mo bá ní base, tí mo fẹ́ ṣe base currency mi sí quote currency, èló ni mo máa fi gbà. So nǹkan tí yẹn sọ fún wa ni quote for this forex pair appears as bid and ask. Gẹ́gẹ́ bí a ṣe sọ̀rọ̀ nípa bid and ask nígbà tá à ń sọ̀rọ̀ nípa terminologies. Mo sọ fún wa wípé bid ó jẹ́ owó tí iye tí àwọn tí wọ́n fẹ́ rà tí wọ́n offer wípé a fẹ́ ra kíní ní iye báyìí, a fẹ́ ra kíní ní iye, a fẹ́ ra owó yìí ní iye báyìí. Ask price òun jẹ́ iye tí àwọn tí wọ́n fẹ́ tà tí wọ́n filẹ̀ gbókè iye tá fẹ́ tà lélẹ̀ o, a fẹ́ tà ní 1650, a fẹ́ tà ní 1650. Àwọn buyers náà máa bid. Buyers dẹ̀ máa bid iye tó kéré sí ask price. Igbó òkè yẹ ẹ̀ta fún wa ní 1620, àwọn mímọ̀ ní ẹ̀ta fún wa ní 1630. Ṣàgẹ́tì báyẹn, so ìyẹn ni bid àti ask price. Fún àwọn tó bá yẹ kó bóyá àti ẹ̀ ti ń ṣe bí P2P trading crypto, a máa rí àwọn ẹlòmíì tó máa offer iye kan pé iye táwọn fẹ́ exchange lélẹ̀, iye tẹ́lòmíì fẹ́ exchange lélẹ̀, ṣùgbọ́n àwa náà tá jẹ́ bí èèyàn tí ó fẹ́ rà àbí èèyàn tó fẹ́ tà, a máa wá price tó wà okay. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ fún bid and ask price. So now láti mọ pipet fún exchange rates ó máa ní 5 numbers after their decimal point. Màá fi hàn wá ní ojú screen. So nǹkan tí mo sọ ó máa lè yé wa. So tá bá ti ní price bóyá current price nísìn ó jẹ́ 1500 kìnìkan. So ó máa ní decimal point. So lẹ́yìn decimal point yìí ọ̀pọ̀lọpọ̀ currency ó máa ní 5 numbers after their decimal point. So fifth number tó gbẹ̀yìn ẹ̀ à ń pè ní pipet, òun ni smallest unit òun ni pipet. So the smallest unit òun ni pipet. So pipet ló máa make up 1 pip. So 10 pipet will make up 1 pip. Just like tá bá ń sọ̀rọ̀ nípa ago, a máa sọ pé 60 seconds make 1 minute. So same thing here too, but not 60 pipet make 1 pip. It is 10 pipet make 1 pip.
10 pipettes make 1 pip. So now movement tí price bá wá move, a máa wá calculate okay from this also distance tó wà to a particular point, bóyá at a project pé I'm expecting price to go to this extent. A fẹ́ mọ iye pips tí price ní láti cover. So for instance, ẹ ká wá lọ sójú screen sí nǹkan tí mo ṣàlàyé sí ó máa lè wá yé wa dáadáa. Now see, this is price of, this is AUD USD, Australian dollar against US dollar, Australian dollar against US dollar. So now this is the current exchange rate, òun ló wà ní color green yìí, 0.62754 AUD USD. AUD USD. So now in this case, this first one tó jẹ́ AUD, òun ni base currency. USD here is the quote currency. So nǹkan tí exchange rate yìí wá túmọ̀ sí ni wípé tí a bá ní 1 Australian dollar, ìgbà wá fẹ́ convert ẹ̀ sí $1, iye tí owó wa máa jẹ́ lélẹ̀ ó máa jẹ́ 0.62 ni ó máa jẹ́. Ṣùgbọ́n tá bá sọ pé okay mo ní $1, mo fẹ́ fi ra 1 Australian dollar, this is still the same amount, still the same amount. So now the current exchange rate here now is now 0.627. Emotion move because transaction is going on, and bá ṣe dé ṣe sọ pé forex trading is a 24/5 market. So now tó bá ti di 11 o'clock in sin, the market is going to close. So on to the next week, which is Sunday night, late Sunday, the market ma tún open. So now let's do this. We have 0.67 741. Okay, so now let's use this. Now this is the price here. Our fẹ́ mọ pips, a fẹ́ mọ pipettes. So this one is actually 0.62741. Now I said the fifth number after the decimal point, the fifth number, this is the decimal point. Then if you should count to know the fifth number, we have 1, 2, 3, 4, 5. So 1 yìí òun ni fifth number. So this is our pipette. This is our pipette. So now for you to now know the pip, your pip starts from the fourth number. From the fourth number, which is this 4. Fourth number after the decimal point. 1, 2, 3, 4. So this is where the pip starts from. So now let's say if price goes up with a value of 1 pip, 1 digit rather, and you know 1 digit starts from 1 to 9. So now let's say if price goes up or it goes down by value of 5 pips, 3 pips, 7 pips. So if you want to add that to know the new exchange price, a fẹ́ mọ new exchange price, a ò ní kàn sọ wípé number yìí ká kàn wá plus ẹ̀ báyìí gbé +3 like our normal addition and subtraction. Now when we are adding, tá bá ti add, ó túmọ̀ sí wípé à ń sọ wípé price yìí kó increase lọ sókè. Tá bá ti subtract tá ń yọ kúrò, ó túmọ̀ sí pé kí price yìí kó lọ sísàlẹ̀. So tá bá wá fẹ́ sọ wípé okay o, à ń project pé kó lọ sókè ní 3 pips. Tá bá wá sọ pé this current exchange rate plus ordinary 3. This is not how bá ṣe máa ń calculate nínú forex trading. Tá bá fẹ́ calculate 3 pips, a máa mú 3 yìí
a máa gbé lọ sí abẹ́ ibi tí pips count ti bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé mo sọ fún wa pé this fifth number is the pipet. So now the fourth number after the decimal point, ibẹ̀ ni pip count wa ti bẹ̀rẹ̀. So now tí a bá ní value of 1 digit which varies from 1 to 9, a fẹ́ fi number yẹn a fẹ́ fi sí abẹ́ ibi tí pip count wa ti bẹ̀rẹ̀, which is the fourth number. So now this 3 here, tá bá fẹ́ kọ in full, pé a fẹ́ kọ 3 pips in full, all of this tó yẹ pé bí a kò sí nǹkankan lábẹ́ yìí, a máa represent it with 0, 0, 0, and this one too we have this point, and then we also have 0. So now tẹ́ bá wo ìbá yín sí ẹ máa rí pé the fourth number here we have 1, 2, 3, and then this is the fourth number. So the fourth number here happens to be 3. Ó means pé 3 pips òun la kọ yìí. Tí a bá fi 1 sẹ́yìn bíbá yìí sí, this one here is the fifth number, which is the pipet. We don't need it. Just like bí tá bá béèrè time lọ́wọ́ wa, the current time here now is 7:17. Ẹ rí pé kò sí seconds níbẹ̀, a sọ pé 7:17 26 seconds. Same thing here as well. We have less concern when it comes to the pipet. Ibi tá fẹ́ fi major focus wá sí is the pip. So when you are seeing 5 numbers like this, first thing tá fẹ́ ṣe ni pé you eliminate the last number, which happens to be the fifth one, and then whatsoever number you now see left, tá bá wá rí tó ṣẹ́kù, òun la máa mọ̀ pé okay, this is my pip value. Ṣé ó ń yé wa? Bẹ́ẹ̀ni sir. Alright. So now tá bá fẹ́ wá hard, tá bá hard báyìí sìn, ó túmọ̀ sí pé à ń sọ wípé kí price yìí kó lọ sókè. So tá bá fẹ́ wá hard báyìí, so yẹ ká mú wọ́n yìí kúrò ńbẹ̀, tó yà kó sọ pé 3 pips. So this one is out of it. So now àwa fẹ́ wá hard number yìí, a fẹ́ hard ẹ̀ síbí. So 1 tó wà níbí báyìí a sì máa ní 1 yìí, a máa fi 1 síbí. 4 plus 3 a ní 7. 7 plus 0 we still have 7. 2 plus 0 2. 6 plus 0 6. 0 plus 0 we have 0. So now a ti get a new price. Tó túmọ̀ sí wípé tí current price tí AUD USD tí exchange rate ẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ ní 0.62741, tó bá increase lọ sókè by just 3 pips, the new exchange rate ó máa jẹ́ 0.62771. From 0.62741 increase